àlàyé náà wà jẹ́ ó pé àwọn ọ̀gá tù ó ṣe bàbá mi. gbogbo ọmọ bíbí ilé òye àtọmọ òye ó àti ọmọ ilé òye ó àti ará ilé òye ó àti gbogbo aládùúgbò òye ó gbogbo ìmọ̀ràn mi sí wo ojú pé ìfẹ́ wọ́n jẹ́ kí ìfẹ́ kó jẹ́ àkọ́kọ́ nínú ọkàn wọn torí pé ìgbéga ìfẹ́ ni ìfẹ́ máa ń gbé ìgbéga rìn ní gbogbo ìgbà ni. Akíntà mi tó bàbá wa tó wọlé síbẹ̀ òun wa tí ó wá ní àwa tí a wà yìí tí ogun bá ti dé ìkáké sí wọn ó sì máa bá wa jagun yẹn lọ ṣùgbọ́n gbà tó wá di pé àwọn ọmọ kéékèèké gbà yẹn tí wọ́n lọ máa ń fa ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ṣeré tí wọ́n fi ń fà á èyí tí bàbá wa wọlé tí wọ́n ń fà á lọ ìdínú tí bàbá wa yẹn tí ó fi jáde mọ́ tó wá lọ́dá o òun Akínsá ọ̀hún ó lẹ̀ wọlé síbẹ̀ ìlà wọn á ṣe ọjọ́ rẹ̀ ní ọdọọdún ní gbogbo àwọn bàbá láàbí bu ọlá fún wọ́n bẹ̀rẹ̀ láti orí òjò bàbá wa ìṣòro òjò tó kó òye ní ọ̀sùn bàbá wa Gbàǹgbóyè bàbá wa Òyìnìrán bàbá wa Òjòǹgbòkà àkọ́kọ́ tí èmi tí wọ́n wá jẹ́ Òjòǹgbòkà kejì tí wọ́n wà báyìí Òjòǹgbòkà lẹ́yìn Òjòǹgbòkà Ológùndé Àtàndá lẹ́yìn Ológùndé Àtàndá Festus Àlàmú Adélékè Olùkẹ́yẹ lẹ́yìn bàbá wa Olùkẹ́yẹ ní bàbá wa Olùló tí wọ́n gbèsè kébi tó báyìí kọ́lọ̀ bá kọ́ bá ń tẹ̀lé fún wọn. Gbogbo iye ọdún tí àwọn bàbá yìí lò tí wọ́n bá ń kákọ̀ sọ́kàn kémi ó lò ó tèmi kí n pẹ́ lórí òyìn kí n pẹ́ kí wọ́n bá ìsàn lò ó tó pàtàkì àti àkíyèsí. Bàbá wa Peter Olúwọlé Ìbàdí Ọlá Akínyóyè kẹta kọ́lọ́dé káwọn náà pẹ́ lórí ọlá. Bàbá wa Ẹ́sà olórí àwa àjòyè ní ìjọba àbílẹ̀ Òrùlú ní ìlú kan kájọ sí pẹ́pẹ́pẹ́pẹ́ ọ̀dọ̀ kó ṣàánú wa kí gbòòrò pápá má bàjẹ́ a sì ní ìdílé iṣẹ́ ńlá ní Ifọ̀ Ọ̀ṣun ìwòye gbà Ifọ̀ náà gbà kò sí ìjòyè tí wọ́n sọ fúnlẹ̀ pé àwọn gbélé iṣẹ́ bọ̀ lábẹ́ kábíyèsí wa Peter Ìbàdí Ọlá tí wọ́n bá ti fàṣẹ sí gbogbo tí wọ́n bá ti fẹ́ ọmọ ṣe déédéé kọ́lọ̀ kó jẹ́ àjọkùn lẹ́nu papọ̀. ìjọba alákọ́lọ̀ máa jẹ́ kí wọ́n sì lò ìjọba alákùn wọn jẹ́ kó wá jẹ̀pẹ́ mo tún wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ìgbàgbọ́ mẹ́rẹ̀ ní lóye látòkè nílẹ̀ fún ìfọwọ́sowọ́pọ̀ wọn fún ìtàkùn wa tí Ọlọ́run kàyẹ tí mo fi orí wa sí àpèjẹ dúpẹ́ lọ́wọ́ wọn mo tún wá ń gbàdúrà fún gbogbo àwọn tí ó wá lónìí pé gbogbo àwọn tí ó dèbí tí wọ́n dèbí láyọ̀ àtàlàáfíà wọ́n bá ti máa padà sí ayọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ kò sí odò tí ń sàn tí ìlú orísun onímọ̀ mọ̀ pé kábíyèsí ẹ̀kọ́ oríjì mi a lọ máa sọdún Ọbàtálá nífẹ̀ẹ́. mo sì mọ̀ pé tí wọ́n ẹ̀jẹ̀ àbùbí báyìí. Orísun tàwa náà ni kó tó di wípé adé ìlú Ifọ̀ yìí bàbá wa tí wọ́n jókòó yìí. àríbá ti ṣe àrọ́nà ìlú sọmọ kí n pẹ́ kú oríire náà ẹni tó wá kú àmójúbà àwọn baálẹ̀ àti àwọn chiefs wọ́n wá
pé ètò ẹ̀kú àmójúbà ọdún yìí ọdún ayọ̀ ló máa jẹ́ o ọlọ́run ní fi ṣe eléyìí ṣe àṣemọ fún èyí tẹ́ wá ìbẹ̀rẹ̀ ọdún ló máa jẹ́ ọ̀pọ̀ rẹ̀ lẹ́sìn wá ọ̀pọ̀ ẹ̀yin tẹ́ wá láti ẹ̀rín ilé gbogbo yín pátá ẹ̀ ní bá wọn kúkú ọ̀wọ́ ẹ̀ ní bá wọn kúkú ọ̀wọ́ wá tẹ́ wá bá náà à ní bá wọn kúkú ọ̀wọ́ ayọ̀ àtàláfíà ńlẹ́mọ̀ bá wa àwa náà máa gbúrò yín ní ayọ̀ àtàláfíà ẹ̀ náà máa gbúrò wa ní ayọ̀ àtàláfíà ẹ̀ délé bá rí ẹ̀ ní ìnàkórè bẹ́ẹ̀ ló máa rí o.